Àríkẹ́ mo rí mo sì jíṣẹ́ rẹ fún un wo ṣé o mọ̀ ní tèmi ń pariwo rèé nígbà tó sọ fún mi lọ́jọ́ àkọ́kọ́ tó wípé o nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí mo ní ọmọ fa wàhálà lẹ́sẹ̀ mo sì ti ṣèwádìí lọ́dọ̀ rẹ̀ lódodo Àkànní o ti ṣe bẹ́ẹ̀ kí mo tiẹ̀ ń béèrè fún gan ifá máa parọ́ ni. Ìṣọ̀lá Àríkẹ́ wí fún ọ pé èmi Àkànní bòun lájọṣepọ̀. bẹ́ẹ̀ni. bírú ẹ bá ṣẹlẹ̀ kábíyèsí ohun burúkú ọjà lóhun burúkú ohun burúkú ó sì já lóhun burúkú kò ní ráyè. má ṣe lògùn mọ́mọ́ o gbogbo àṣírí rẹ pátá ló ti tú. bó tilẹ̀ jẹ́ pé